يعن يوم ما تسر سرا مثل صباح للعيون جهرا مثل صباح للعيون جهرا يعن يوم ما تسر سرا. gbogbo tó ń ṣe ní pamọ́ tó ń ṣe ń kọ̀rọ̀ èyí tèmi ń ṣe ń kọ̀rọ̀ èyí tí wọ́n náà ń ṣe ń kọ̀rọ̀ ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé gbogbo ẹ̀ wà hàn tí gbangba tí ó wà padà di kedere tí gbogbo ẹ̀ wà padà hàn tí gbogbo ayé wà rí pé ṣe ń tẹ́ ń gbé kọ̀rọ̀ ṣe rèé ẹgbẹ́ mi ti ń ṣe tèmi ń kọ̀rọ̀ tí wọ́n náà ń ṣe tèmi ń kọ̀rọ̀ ọjọ́ kan ń bọ̀ tí ó wà padà hàn sáyé o ńlá fi náà tètè tú bá kú ń bẹ̀. Mithla sabahi lil uyuni jahara. Bí àsùnbà bílẹ̀ tí mọ́ tí ó lágbò tí gbogbo ojú oríhun pé ilẹ̀ ti mọ́ o táàrí náà táàmọ́ ríra wa bẹ́ẹ̀ náà ni ó ṣe làgbò ń jọ́ náà o tí gbogbo èèyàn wà rí ní gbangba wálíà lọ́lọ́wọ́ bó ti fi hàn lọ́jọ́ tí kedere wà bẹ́ẹ̀ wò tí gbangba ó dẹkùn tí kedere wà ṣe kíni tí ó wà bẹ́ẹ̀ wò ọjọ́ náà ń bọ̀ o. Ọjọ́ náà ń bọ̀ o gbàkìlọ́ o